bàbá ọdẹ àǹfààní wo lẹ mú wá fáwọn aráalé. ẹ káalẹ́ o gbogbo ọmọ nàìjíríà wọ́n ní no money no friend. No money no friend money dey friend dey. èbó bàbá ọdẹ. tí ó bá sówó kò sọ́ọ̀rẹ́ tí owó bá dé ìyá ọlọ́rẹ́. bàbá ẹ pàtẹ́wọ́. pé tí èèyàn bá lówó lọ́wọ́ èèyàn ò ní ọ̀rẹ́ ṣùgbọ́n ẹni ó bá lówó lọ́wọ́ ní ò ní ọ̀rẹ́ púpọ̀ rẹpẹtẹ ìyẹn ni wípé ẹni ó bá lọ́bẹ̀ làá kẹ́kọ̀ọ́ tọ̀ lọ. bàbá ọdẹ àǹfààní wo lẹ mú wá. ló gbogbo ọmọ nàìjíríà ẹ̀ka alẹ́ o ọ̀nba àǹfààní tẹ̀mí mú wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ ṣáájú ni pé no money no friend money dey friend dey. tí èèyàn bá rí ọ̀nà àbáyọ kírú ẹni bẹ́ẹ̀ kó tọ́jú ewé rere abo. ewé rere abo. rere abo kó sì tọ́jú ewé ejìrìn. ewé ejìrìn. àwọn míì ń pè ní pàdodo pàdodo. tàbí ewé pàdodo pàdodo. àwọn míì ń pè orúkọ míì rẹ̀. àwọn míì sọ ń pè lókooko. ewé òkòkò. òun náà ní jókòó mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀. ewé ejìrìn. ewé rere abo. ewé ejìrìn. pàdodo pàdodo àti. èyí wá àti ewé ẹ̀fọ́ òdú. àti ewé ẹ̀fọ́ òdú. pẹ̀lú ọṣẹ dúdú. èyí ó gùn papọ̀ pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run tí èèyàn bá fọwọ́ òsì bọ́ tọ̀tún tí òfin tọ̀tún bọ́ tòsì ọ̀nà òṣèfúru ẹni bẹ́ẹ̀. bàbá kó lè yé àwọn aráalé dáadáa ẹ farabalẹ̀ kẹ́ ẹ tuntun sọ lẹ́ẹ̀kan sí. ewé rere abo. ó dé ní. ewé ejìrìn. ewé ejìrìn. ewé ẹ̀fọ́ òdú. ẹ̀fọ́ òdú. wọ́n wàá gùn papọ̀ wọ́n wàá fọṣẹ dúdú kó odi ohun tí wọ́n máa fi wẹ̀. wọ́n máa fi wẹ̀. bẹ́ẹ̀ni. ṣé tí wọ́n bá ṣe yìí ẹnìkan ló lè lò àbí ẹnìkan lè lò kó tún fún ọ̀rẹ́ rẹ̀ lò. wọ́n ní àjọ ọjẹ́ ọdún bẹ́ẹ̀ nìkan ọba ní. òun ọba ní ẹ̀dá ṣàjọ ọjẹ́. bẹ́ẹ̀ni bí eléhùn ṣe rí nu. ó ṣe rí nu. kò jù báwọn lọ. bẹ́ẹ̀